that you can be alive till the evening. And if you are, remember that it is never by your grace, but by the grace of Almighty Allah. So I thank Allah for giving us that opportunity to be here, alive at this moment. But before I go straight into the lecture, we need to praise Allah very well, so that Allah will recognize our presence here, and He will know that we are here appreciating His favors upon each and every one of us. So you shall join me by chanting some glorifications of Allah. I would have to dwell in the two languages so that I can carry our one along. So, in Tamafi Berry, because of Subhana Khalikina, Subhana Khalikina, Subhana Rasikina, Subhana Sawwara, Dunya bi Kudirati, Subhana Sawwara, Dunya bi Kudirati, Rabbun Ganiyyun Karim, Rabbun Ganiyyun Karim, La Sharika Lahu, Barrun Raufur Rahim, Wasi'ul Karami, Barrun Raufur Rahim, Wasi'ul Karami, Subhana Khalikina. Subhana Khalikina. Glory be to Him, our Creator. Subhana Rasikina. Every form of glorification goes to Allah, Razikina, the provider for each and every one of us. Subhana man sawwara dunya bi qudrati. Glory be to Almighty Allah, the originator, the creator, the founder of the universe as a whole. Subhana man sawwara dunya bi qudrati. He originated the existence of the universe through His power, and nothing that is ever comparable to Allah's power. Subhana man sawwara dunya bi qudrati. Rabbun Ganiyyun Karim. Rabbun Ganiyyun Karim. This law I am referring to, Ganiyyun, is the only rich among us. Rabbun Ganiyyun Karim. He's richer than any one of us. Rabbun Ganiyyun Karim. He's richer than all the rich men put together, from the jinns, from the human being, from the angels, and what have you. Rabbun Ganiyyun Karim. La sharika La lahu. sharika lahu. No one can be equal with Him. No one can be compared to Him. La sharika lahu. No one can be juxtaposed with Him in terms of supremacy. La sharika La sharika lahu. lahu. Barrun Barrun Raufur Rahim, Wasi'ul Karim. Wasi'ul Karami. Somebody say Allahu Akbar. Barrun Raufur Rahim. Wasi'ul Karami. He is ever merciful to each and every one of us. To those of us who adore Him, He is merciful to us. To those of us who appreciate Him, He is merciful to us. To those of us who even don't believe that Allah exists, Allah is still merciful to Him. Allah Akbar. Al-Mubdi. Wal-awwalu lil-mubdi. Bighairi bidayati. Wa irma yabqa muqiman abada. Mo fẹ́ kí gbogbo wa kájọ panupọ̀ ká sọ pé Subhanallah walhamdulillah wa la ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar kabir. Allahu Akbar. Wa la hawla wa la quwwata illa billahil aliyyil azim. Mímọ́ ni fọ́lọ́run. Subhanallah. Ọba tó mọ́ tí ò dọ̀tí láíláí. Alhamdulillah. Gbogbo ọpẹ́ gbogbo ẹ̀yìn òun ló ní. Wa la ilaha illallah. Kò sẹ́lòmíì àyàfò òun. Allahu Akbar. Ọba tó tóbi jùlọ. Allahu Akbar. Ọba tó tóbi jùlọ. Allahu Akbar. Ọba tí kankan ò tóbi tó. Wa la hawla wa la quwwata Illa billahil aliyyil azim. kò
sọ́gbọ́n, kò ságbára, kò sálùwò, kò sáfọ̀ṣẹ, kò sí nǹkan kan àyàfọ́lọ́. Bàbá onífá nígbà tó lọ sódò olóòdù fá ó ní àwọn àjíkí ńlá àwọn àjíkí àwọn àjíkẹ́ ńlá àwọn àjíkẹ́ àwọn méjèèjì ló lè máa ń gẹ́gẹ́ bàbá jí lówùrọ̀ kùtùkùtù àfọwọ́ ẹni gíní àfọwọ́ ẹni gíní àfọwọ́gbogbo ara kókó mi ní olóòdù bàbá tó wẹ̀ òkèrè jẹ wọ́n ti olóòdù mọ́ṣáláṣí tó bá tó jáde kí ló fẹ́ ṣe tọ́lọ̀rọ̀ kábàkábà alábùnàṣẹ́ alákà sójú àkà nígbà tí ò yí mọ́ ó láwọ àjíkí ó tó bá fẹ́ ṣàwọ àwọ méjì náà ló lè ṣe àwọ kéèyàn jí kó kí Ọlọ́run àwọ àjígẹ̀ ó láwọ àjígẹ̀ tó bá kí Ọlọ́run tán kó tọrọ ìkẹ́ àtìgẹ̀ fàlẹ́ Muhammad ó láwọ méjèèjì ló lè máa yégún gẹ́gẹ́ àwọ méjèèjì yẹn ló jẹ́ ká yégún gẹ́gẹ́ àwa bèbè kí ló ń pè láwo lágbèjì wo ni ṣé Yorùbá ni iṣẹ́ Yorùbá alifatia wáwó sùkún tó bá fẹ́ kọ́lẹ̀ in transportation wá kọ́ ní AWO kí lẹ́yìn máa pè é lọ́dọ̀ kọ́kọ́ ṣàwọ́ àkọ́kọ́ wọ́n lọ pa lọ́jẹ́ lọ rẹ̀ àwọn àjíkí làwọn àjíkí ó ní tàbá jí lòwúrọ̀ kùtùkùtù tó bá jí láàárọ̀ ó ní kó fọwọ́ ẹ gíní kó fọ ẹnu ẹ gíní kó wá fọ gbogbo ara ẹ kó mọ dáadáa àdàkùn Muhammad sallallahu alaihi wasallam ó kọ́ wa pàṣẹ ṣàlùwàlá ó wá ní gbogbo ẹ tó bá bẹ̀rẹ̀ àlùwàlá pẹ̀lú bismillah tó bá fi parí àlùwàlá yẹn tí ò ṣe jẹ́ kí nǹkan kan kó ba àlùwàlá yẹn jẹ́ mọ́ òun lọ́wọ́ nǹkan tó ń ba àlùwàlá jẹ́ mọ́ wa lọ́wọ́ sí pọ̀ mi sọ tẹ̀yìn bàbá wa with àwọn guys tó bá délé àlùwàlá máa ń rántí bákà Chelsea I'm sure my president is not left out if you are a lover of football kò sí ilé àlùwàlá ló ti máa sábà rántí ó wá lẹ́ni tí ò bá jẹ́ kí bákà àti Chelsea kó ba àlùwàlá jẹ́ mọ́ òun lọ́wọ́. At the end of that ablution, it is not the portion of your body that has been touched by water alone that you have cleansed, but all the parts of your body have been cleansed spiritually. Ìyẹn ló túwèé fún mo lọ sí conference kan ní Harvard University. Ọ̀gbẹ́ni kan, a professor of African religious studies, ọdún ẹ̀ mo ti gbọ́ Odùfà yẹn, mo wá sọ pé Odùfà tẹ̀ sọ yẹn sà. He is directing you to Islam, but you don't know because the adulteration of Arabic language by Hebrew ló jẹ́ kó máa sọ pé àwọn wọ́n ṣe o bẹ̀rẹ̀ fún ọ lásìkò tó bẹ̀. nígbà sọ ni pé ẹ jẹ́ ká yin Ọlọ́run. Allahu Akbar. ẹ jẹ́ ká gbé jí tóbi fọ́lọ́run. àwọn kan sára sọlọ́hún ọba. sọlọ́hún ọba. àwa kan sára sọlọ́hún ọba. ọba tí ò dójú àdúrà ti wá. àwa kan sára sọlọ́hún ọba. ẹ jẹ́ kó wá dìde àwọn àgbàlagbà ẹ má jẹ́ kó àgbàlagbà dìde. àwọn kan sára sọlọ́hún ọba. àwa kan sára sọlọ́hún ọba tí ò dójú àdúrà ti wá. àwa kan sára sọlọ́hún ọba. ó tún gbé ní sí mi dìde pé àwa sọ pé Olúwa kó ṣeun. àwa sọ fún Ọlọ́run kó ṣeun. ọba tí ò dójú àdúrà ti wá. àwa sọ fún Ọlọ́run kó ṣeun. ẹgbẹ́ àbọ̀lọ́ tóbi lẹ́ẹ̀kan náà. ẹ jókòó sáà bá ti mi ṣe máa gbé fíìsì mi dìde Ọlọ́run tó ní kí n ti gba sátífíkẹ́tì mi kó mẹ́ ẹ̀yà Ọlọ́run tóbi jẹ̀ mọ́. Allahu Akbar. bàbá wọn làwọn recognize pé Ọlọ́run ní overall PC. Allahu Akbar kẹ̀mí ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi akẹ́ àwọn kú oríire o. Alhamdulillah. níbi kan ó ní atẹ́gùn fẹ́ àbí ìjì fẹ́ àbí ó Allahu Akbar ó ní wọ́n ṣe ń kọrin ẹgbẹ́ rántí orin ẹni àrà sán atẹ́gùn fẹ́ ìjì ìjà kó máa gbé wa lọ ó yẹ ká dúpẹ́. ó yẹ ká dúpẹ́. ẹ ṣeun. ó yẹ ká dúpẹ́. àrà sán atẹ́gùn fẹ́ ìjì ìjà kó yẹ gbé wa lọ ó yẹ ká dúpẹ́. Alhamdulillah. àbí mọ̀ bá ara sán ni ara covid sàn Allah. ìjì covid sàn Allah. ìjì covid-19 ẹ wo bó ṣe palẹ̀ mọ́lẹ̀
ní Lagos Central Bus àwọn iye èèyàn tá lose níbẹ̀. Allah. Tẹ́yìn náà bá wọnú club yìí dáadáa I am very sure ẹ lè count àwọn èèyàn tẹ́ lose. Allah. Some time ago ní last year àti ẹni wọ́n invite mi lọ sí Ìkòyí club 38 àbí 1938 wọ́n rántí àwọn èèyàn tí ìjì COVID-19 tó ṣe kí ni wọ́n show picture wọn ẹ̀rí àwọn tó ṣe pé tó bá jẹ́ pé owó ni COVID need wọ́n sọ pé kó gbẹ́nu ẹ̀ sọ́hùn owó wà tó bá jẹ́ pé knowledge ni COVID need wọ́n sọ pé to hell with you because knowledge wà síbẹ̀síbẹ̀ COVID palẹ̀ mọ́ wọn lẹ̀ lọ èmi àtẹ̀yìn taṣẹ́kù lè jágbára wa ni àtúpẹ́ fọlọ́wọ́ Alhamdulillah. àtúndà ọpẹ́ fọlọ́wọ́ Alhamdulillah. àtúndà ọpẹ́ fọlọ́wọ́ pé Alhamdulillah Rabbil alamin. ẹ̀rí mo fẹ́ ká lọ sínú Al-Quran to guide us as regards today's admonition which shall be taken from the Old Quran chapter 2 verse 177 ẹjọ for reference purposes ẹ nóò tiẹ̀ sílẹ̀ Quran chapter 2 verse 177 is talking to us about qualities that should be seen in the personality before such a personality can be qualified to be a righteous person. Allah says, who is righteous? Who is righteous? Àwọn sàbẹ̀ gbà tí ànábì bí wọ́n lè gbé talẹ́ ní eré. Wọ́n rò pé tó lówó lọ́wọ́ ni oníkọ́ olówó kọ́ o. Wọ́n rò pé tó fún gbogbo Victoria Land ìkọ́lé tó fi ní pípa sí lọ́la òun kọ́. Wọ́n rò pé ẹni tó ń forí gbolẹ̀ tó yẹ pé tó bá ti jí láàárọ̀ báyìí tó bá ti bẹ̀rẹ̀ sí ń kírun títí ẹ̀ máa fi ṣùkò nídìí lórí àwọ̀ ànábì lóhun kọ́ ni righteous person. Then who is the righteous person? Ẹ jẹ́ ká máa mú lẹ́yìn kọ̀ọ̀kan. Bàbá wa my bc mo tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ yín sà. Bàbá mi gbajúmọ̀ mo tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ yín sà. Bàbá mi Àjàyí bẹ̀m̀bẹ̀ mo tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ yín sà. I remember vividly nígbà tá nǹkan tá a ṣe ń bẹ̀ nínú hall náà pẹ̀lú ọ̀la tó jókòó báyìí. Mo sọ kọ́kọ́ ọ question mi lórí ẹ̀ torí pé mo sá school díẹ̀ mo jẹ̀ tó sáré kéwú mo bá díẹ̀ tí mo mọ̀ mo ṣáà ń gbogbo yìí bàbá wa engineer Murphy Adétòrò àwọn bàbá mi nìyẹn àwọn yàtọ̀ sí pé wọ́n jẹ́ bàbá mi báyìí bàbá mi ni wọ́n during the lifetime of my dad he used to be one of his wá fi mí lẹ́yìn nígbà tí bàbá lọ bàbá mi ọ̀làdẹ kẹ̀kẹ́ fún wa bàbá wa Elégùṣì bákan náà àti gbogbo yìí bàbá wa jẹ́ wa mo chairman mọ́ṣáláṣí ni iná Brazilian mosque iná bèrè àwọn náà wà mí Alhaji wa Abdulrasheed Sarumi ẹ̀fọ́rí jìnnà ẹ̀jẹ̀ kí n recognize wọn ẹ má bínú torí Ọlọ́run I don't have that luxury of time but gbogbo yín pátápátá mo fẹ́ kẹ́ gbà pé Ọlọ́run ti recognize yín torí pé fídíò tó ń rìkọ́dù wa yín ní kankan ló ń rìkọ́dù wa o fídíò tó Ọlọ́run fúnra ẹ̀ náà rìkọ́dù wa. So after giving thanks so much to Allah, let's enumerate those qualities one after the other. Àwa summarize ẹ̀ fúnra wa àwa wo kí ni nǹkan tó wà ń bẹ̀ tọ́lọ́ fẹ́ ká deduce as a form of admonition kóníkálukú wá àjọ̀dí ara ẹ̀ pé am I a member of such people? Have I fallen into that category of people? Now ọlọ́run sọ pé ilé ìsàlẹ̀bẹ̀ rà. A'udhu billahi minash shaitanir rajim. Now Bismillahir rahmanir rahim. now Laysal birra now an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi. now walakinna al-birra lakinna al-birra man amana billahi now wal-yawmil akhir now wal-malaika now wal-kitab now wan-nabiyyin now وآتى المال له ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقاموا الصلاة وآتى الزكاة الموفون بيدهم إذا عادوا والصابرين في البأساء والضراء وإن الربا أولئك الذين صدقوا
وأولئك هم المتقون. صدق الله مولانا العظيم. I'm happy I have one of the members here reciting along with us. Yes, he says something very important to me. Ọlọ́run ọba àtúntò gbogbo wa. Àmín. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ mọ̀ wípé being a member of a social club has nothing to do with your religion. Kò bà religion ní jẹ́. Depends on what you do when you come to that club. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ gbọ́ mi yé? Kéèyàn lówó kó rich lọ. Kò bá pẹpẹ jẹ́ nínú ẹ̀sìn o. Torí Ọlọ́run ló máa ń fún yàn lówó. In tó wá fowó yẹn ṣe ló determine àárín wa àtọ́lọ́run. Irú ìta ṣe lọ́wọ́ sí, this is a social club, àbí? Ìta ṣe lọ́wọ́ yìí sí, àwọn màláíkà ti surround wa. Wọ́n ti ń beseech Allah's blessings upon each and every one of us. Torí tiẹ̀ là ń ṣe. Àbá ṣe nǹkan mi tó yàtọ̀ sí tiẹ̀, ó lè ránṣẹ́ ìbínú ẹ̀wà, ọlọ́mọdé àṣẹ tó yàtọ̀ sí tiẹ̀. Àmín. So ẹ mọ̀ yẹn dájú. Pé nínú táìmù yìí tẹ̀ ti spend láyé, irú eléyìí tẹ̀ ló ń bì, is precious to you. Torí pé tó bá dé òkúta kí á mọ̀ tọ́lọ́ bá gbé rẹ́kọ̀dù ẹ̀ wá pé 2 hours pé kó fi gbọ́rọ̀ Ọlọ́run ní kò ìtò ọ̀gbìn lọ́yẹn ó ṣàǹfààní 4 hours tó fi ṣe báyìí lọ. Ọlọ́run ilé ìsàlùbí rà. Ìsàlùbí rà. Àkọ́kọ́ tọ́lọ́ kọ́kọ́ sọ pé ó ní kì í ṣe righteous person. Ìbálẹ̀ ni má That it is not a sign of being righteous for you to turn to the east, praying to Allah, or turning your face to the west, praying to Allah, or turning your face to the àwọn afọ́nì náà kàlí tí wọ́n fẹ́ dẹ́rù báyìí tó kù ní wọ́n ṣáà ṣe àwọn amútẹ̀sùbà yẹ̀yẹ́ náà tù oníyẹ̀yẹ́ tí wà tọ́lọ́ bá fẹ́ jọ ní nǹkan pọ̀ ìwọ àìwà àtọ́lọ́ ní ẹgbẹ́ ṣe gbangba mọ́ṣáláṣí káwọn yẹn lè wọ́n tó pé àfáà yẹn ní náà kàlí lọ́wọ́ tó bá fi wọn kásẹ̀ kan kéde ọlọ́ni yẹn kọ́ ni righteousness o. That is not righteousness in the sight of Allah. But what is righteousness? ولكن البر Àfà kéwú bí ẹja من òkú. آمن بالله. Number 1 quality tẹ máa rí lára èèyàn tẹ máa fi mọ̀ pé ẹni tó wà righteous ni man amana billah. من آمن بالله. Ẹni tó ní unflinching faith in Allah. Ẹni tí gbàgbọ́ ẹ̀ dúró déédéé tó yẹ kóró. من آمن بالله. Ìtumọ̀ gbàgbọ́ ni wípé ó gbàgbọ́ pé Ọlọ́run ló dáhùn. من آمن بالله. Ó gbàgbọ́ wípé Ọlọ́run tá à ń sọ̀rọ̀ yìí ọba tó ń bẹ ní o. من آمن بالله. Ó gbàgbọ́ wípé gbogbo nǹkan dáadáa tó bá ṣẹlẹ̀ sí òun àtọ̀dọ̀ Ọlọ́run yẹn ló ti wá. من آمن Ó بالله. gbàgbọ́ wípé anything tó bá ṣẹlẹ̀ sí òun tí ò bá òun lára mu àtọ̀dọ̀ ta ló ti wá. من آمن بالله. Ní àwa Yorùbá téèyàn kan bá kú tó bá jẹ́ wẹ́kẹ́ wọ́n tó bá jẹ́ agbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àwọn tó ọmọ kékeré bá jáde billions lójijì wọ́n ní ó gbọ́jọ́ ọlọ́jọ́ lówó. Prof mo rò pé àwọn Nigerian traxa èyí ẹgbẹ́ lọ sí lásìkò tutù tó bá tẹ̀ fẹ́ tutù àwọn bàbá yóò nílò tutù. Jọ̀mọ́ nígbà tí Ọlọ́run bá ṣú orí fọ́mọ kékeré àní ó mà ṣe o it's not his own time but Ọlọ́run kàn ṣe fún àbí bẹ̀tí nǹkan tí ò dá bá ṣe àwọn Ọlọ́run má jẹ́ abọ́jú ọlọ́jọ́ lọ má jẹ́ abọ́jú ọlọ́jọ́ lọ kì í ṣàdúrà o because jọ́ta ń bọ̀ láyé tí ìyá wa lóyún wa sínú oṣù mẹ́rin náà ogójì ọjọ́ 40 days kan àkọ́kọ́ 40 days èkejì 40 days ẹ̀kẹta 40 mẹ́ta ó jẹ́ 120 tó translate sí first trimester lọ́dẹ̀ tó gbóyún sínú. Ìgbà yẹn ni màláìkà máa wá àwọn doctor náà àwọn náà ti ṣe scan wọ́n fún ní EDD àbí expected date of ẹ̀yà wa àbí abẹ́kọ̀ọ́ tí scan tí bá ti sọ expected date of delivery ti yín your own means plus or minus 2 weeks àbí but ọlọ́wọ́ ará màláìkà náà wà òun náà wà fún ní EDD àti EDE ẹ sọ pé kí n ti kó jẹ now èyí tí màláìkà mú wá as EDD ni pé exact date of delivery no plus no sílé pẹ̀lú mi ni máa ń láì kí lecture pẹ̀lú àwọn interactive especially báwa láyé ẹ̀yẹ tó jẹ́ pé lánàá ìpìlẹ̀ wà bí àwọn tó kọ́ wa wòye náà wà bí
No standard deviation. Thank you, sir. About one gbemi no calculus nìyẹn. When you talk about mean, standard deviation and the coefficient of whatever, and then fiele. Amana billahi. Lẹ́yìn tí Màláíkà bá fún ní exact date of delivery without anything being deviated. That's the meaning of standard deviation in the bá ṣe mass dada. Now, ó tún wá fún ní another date ní pé exact date of exit. Sí ilé pẹ̀lú mi. Yẹn ni EDE. So tí exact date of exit bá wá ṣẹlẹ̀, ó mà ṣe o, gbogbo ọjọ́ lọ, ọjọ́ ọlọ́jọ́ kọ́ ló bá lọ, ọjọ́ tiẹ̀ ní bá lọ. Man amana billahi. Ẹ gbọ́dọ̀ pé kí ìgbàgbọ́ yín kó dúró déédéé. Níjọ́ tí dáadáa bá kàn yín, Ọlọ́run ní. Níjọ́ tí ò dá bá dé, Ọlọ́run ní. Kò wá sẹ́ni tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Tí ò dá yẹn bá afflict yín ju Ọlọ́run lọ. Man amana billahi. Àwa nílé kéwú gbà kan tí mo bá gbàgbé the early 90s. Lẹ́kọ̀ọ́ lọ́nà náà wọ́n ní àjọ̀dún kan kó máa gbọ́ ọmọ kan kó máa ń kọlẹ̀kùn àwọn èèyàn. Orí ẹ̀yẹ rántí kéèsì ẹ. Wọ́n jẹ́ bá ti sílẹ̀ kó bá jọ ní ẹ báyìí ẹ máa kú ni. Àwọn ti yẹ Bádíà, àwọn ti Jọra, àwọn ti Lagos Island. Àwọn bá lè kéwú gbà Lagos Island làwọn wà. Gbogbo àwọn èèyàn ọ̀rẹ́ mi kan ní compound wọn ní igi àkókò wọ́n ta ṣéèkì sí ewé àkókò lára. Àwọn èèyàn dáwé àkókò wọ́n so wọlé. Mom sí mi ò blessed memory lọ́wọ́ tàbá ọkọ̀ kẹ́. Àmín. Àìdè bá wà ní àwọn ní wọ́n tẹ̀lé. Ewé tó ń já yẹn máa gbẹ. Ẹ sì jẹ́ ká kọ orúkọ Ọlọ́run tí ò ní gbẹ síbẹ̀. Ewé àkókò àbí ìjọba fi síbẹ̀ ìjọba náà á ṣe kí ni? Ó máa gbẹ. Kò ní ní ìfẹ́ kì í kẹ́ jẹ̀mọ́ torí pé Ọlọ́run dẹ́rù bà wá. Gbogbo akọ̀ǹgbọ́n ni o. Ààrẹ ìjọ̀dún náà kó kọlẹ̀ kó ẹnì kankan o. Àwọn Ọlọ́run dẹ́rù bà wá. Ó fẹ́ dán ìgbàgbọ́ wa wò. Kàkàkà lọ bọ́ náà pé Ọlọ́run wọ́n láì jẹ́ náà kọ́ lẹ́kùn wọ́n ló kápá ìpáṣà bá mú dúró lọ́hùn. Àwọn sáré lọ bá àkàkẹ́ púpọ̀. Àwọn sáré lọ bí ewé àkókò. Àwọn ewé àkókò. Àwọn ewé àkókò. Àwọn ewé àkókò. Ọ̀rẹ́ tí mo sọ Ọ̀ṣọ́ nílé wọn wà. By Gambari Street. Wọ́n ta ṣéǹgè sí ewé àkókò. Wọ́n kọ́ máa ṣe straight ni. Kíá wọ́n mẹ́kì owó lọ ni. Torí pé kí ni ìgbàgbọ́ wa ò ṣe kí ni òtún dáadáa. Àkọ́kọ́ quality tẹ̀màfẹ́rẹ́ tó wà righteous yẹn. Àlàmọ́tò àdùnláì. Nǹkan tó imply ni wípé tó bá jẹ́ neighbor room tọ̀ either ládùúgbò ni àbí ibi iṣẹ́ àbí ní club tí ìwọ pẹ̀lú ẹ̀ bá ní kàńtà àbíwá tẹ́ni tí ń bá happen sí kò ní máa sọ pé ìwọ ló ń ṣe òun. Ilé ayé aṣèké alálàáfíà ẹni kò ní believe pé ẹnìkan ló ń ṣe òun ẹni kò ní believe pé ẹnìkan ló fẹ́ bá tòun jẹ́. Ìgbàgbọ́ wa ni pé nǹkan kan ò ní dé bá wa àfi tí Ọlọ́run bá ṣe kí ni. Tó bá sọ pé àsìkò tó máa wá nìyẹn àsìkò 2019 tí COVID wá ìtọ́nà kọ́lẹ̀ kó máa ṣẹlẹ̀ sí gbogbo ayé ńgbà náà nìyẹn. Ìlàmọ̀ kàtàbà lọ́wọ́ lánà. Number 2 quality wà ní yàwó mẹ́rin áàyìrì. Wọ́n lè máa wo lásìkò wà kò sásìkò. Wà ní yàwó mẹ́rin áàyìrì. Ẹlẹ́ẹ̀kejì tá fi máa mọ ẹni tó dúró déédéé tó jẹ́ ní ire níwájú Ọlọ́run. Wà ní yàwó mẹ́rin áàyìrì. Ẹni tó nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ ìkẹyìn. The day of resurrection. That particular day is referred to in the Holy Quran, so many ways, in so many ways, by Allah. Allah sọ pé Yawm al-Qiyamah, the day of assembly. Yawm al-Hisab, the day of accountability. The day of reckoning. Yawm tubla as-sarair, the day when all secrets shall be widely divulged. Ọjọ́ tó ṣe pé kò ní sí síkìtì kankan mọ́. Ọjọ́ tó lọ máa tún àṣírí gbogbo wa. Yawmal qiyamati la malu wala waladun. Ẹni tó ní owó dáadáa, owó yẹn ò ní wúlò lọ yẹn. Ẹni tó bímọ tọmọ ẹ ní connection. Because Ọlọ́run náà ló sọ pé méjèèjì yẹn. Ọlọ́run fún wa ká fi ṣe connection láyé. Al-malu wal banuna zinatul hayatid dunya. Wealth and your children are source of adornment for you in this life. Don't you ẹ̀gbọ́n bàbá yẹn Abisogoli ọmọ ẹ̀ ló jẹ́ gómìnà Enugu state bàbá gómìnà màjà yìí bẹ̀bẹ̀ ni gbogbo pàdé ẹrù ni ẹ̀. Wala abuka wala umi wala nasabi. Gbogbo yẹn ò ní wúlò lọ́jọ́ yẹn o.
wala abuka. Ó mọ Agoro, one time president of Èkó club. Lawyer ẹnu ẹ dùn bí. Tọ́lọ̀ bá gbà láyé kó fẹ́ tó sọ̀rọ̀. Àwọn ènìyàn Ọlọ́run. Wala abuka wala omi wala nasabi. Ọmọ Èkó pàtàkì. Tó bá bá rojọ́ àwọn ènìyàn ṣáá ni. Àwọn ènìyàn Ọlọ́run. Lórí jọ́ ọlọ́ba. Ẹgbẹ́ Ọlọ́run ní jọ́ tí mo sọ yẹn. Ó ní kíníkà. Àṣàmọ̀nà ti wà láàbù ayé. Ó ní a máa sí gbogbo ẹnu pa. Wọ́n tún kà ní múná àìdí. Ọwọ́ ló máa sọ̀rọ̀. Ó bọ̀ tukalimuna ó dá kéèyàn gbọ́ Arabic kó tó lè tukura. Tukalimuna, we shall make your hand to speak. So your hand will be speaking from the directive of Almighty Allah. Allah will say, "Bóyá sọ̀rọ̀." Á dẹ̀ máa sọ̀rọ̀. So that tí ọwọ́ ẹ̀ bá ń sọ̀rọ̀, skin yẹn òun náà máa sọ̀rọ̀ pé yes, èmi ni àjọ wọ bẹ̀ ló yí kíní yẹn. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lọ́sí ìwọ tó dàrú wà á tó máa gbà ìwọ ọwọ́ mi yóò tún ọwọ́ ìṣẹ́jọ́ mi o àtọ́kọ̀ náà lẹ́dínà àtọ́kọ̀ kò là ṣe é èmi kọ́ mo ń sọ̀rọ̀ ọba tó ń jẹ́ kí gbogbo nǹkan máa sọ̀rọ̀ ló pa èmi náà láṣẹ kí n máa sọ̀rọ̀ lẹ́nu. Lórí ọ̀nà ṣe fẹ́ sí ilé ẹnu wa pa àbá tó ó mọ̀ fáwọn kan brilliant lawyers ni wọ́n. Àbá ọmọ mi ti ń sọ́ọ̀dì lọ́ọ̀ nísìnyí. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́. Alhamdulillah. Sir, she has 4.97 GB. Ní lọ, èmi kọ́lé máa ń ponu lé sí wá. O ti 200 level, o ti dé kankan, o ti bá mi kú. Kùránì ni legal kìíní tèmi. Ẹnu wọ́n tún bí làhàwùlà. Àtọ́lọ̀ bá gbà wọ́n láyé kan sọ̀rọ̀, wọ́n á ń wíyàn lọ́wọ́. So Ọlọ́run ní níjọ́ yẹn, ẹni tó bá believe pé lóòótọ́ ni ọjọ́ yẹn máa wáyé. Second quality nìyẹn. Now, what does that imply? It implies that because you know for sure that day shall come when you shall be called upon to give accounts of all your deeds when you are still sojourning on the surface of this earth. Then you be careful of what to say. You be careful of what to eat. You be careful of what to do. You be careful of your reaction to a particular action from someone else, because you always want to keep, your what I call it, relationship with your Lord. Mo kà nínú ọ̀rọ̀ Ànábì Muhammad kan. Sallallahu alaihi wasallam. Ó ní nínú àwọn ọjọ́ márùn-ún kan tó yẹ kí èèyàn máa celebrate fúnra rẹ̀. Ó lọ́jọ́ kan yẹn ni máa sọ mí. Ó lọ́jọ́ kan tí èèyàn bá jí láàárọ̀. Al-yawma alladhi yamurru ala al-insan, pé nígbà tí èèyàn wá jí láàárọ̀ ó ṣe gbogbo tó fẹ́ ṣe, ó jáde lọ, ó padà, nígbà tó dìgbà tó fẹ́ sùn lálẹ́, ó wá ní kóhùn tí ẹ̀wọ̀ gbogbo tó ń ṣe látàárọ̀, ó wá rí wípé kò sí ẹ̀ṣẹ̀ kankan tí wọ́n kọ́lẹ̀ fún un. Ó ní ọjọ́ yẹn wọ́ tí kò celebrate. Gbọ́ mi yé? Àgbọ́yé àwa. Because bọ́ọ̀lù bá náà jọ ìjà rẹ̀ látàárọ̀ tí mo ti jí, kí ni mo ti ṣe mo ṣiṣẹ́ ládàá? Ṣé mo ṣe nǹkan tó máa mú mi hẹ́n reward látọ̀dọ̀ Ọlọ́run? Tó bá rò ó láti rántí tó bá ṣe nǹkan tí ò dáná. Ó mà ṣe o, mo lè kú bàbá kí ni o, bá dẹ̀ wá kú o. Pápá ju ẹ̀yin ọkùnrin, ẹ̀wọ̀n bá ṣe fojú náà ẹ̀wọ̀n lẹ̀ báyìí. Lè róbìnrin kó ṣe bẹ́ẹ̀ láyé. Ara ilé ẹ̀ ó máa wọṣọ tuntun. Àwọn ọkùnrin náà lọ́wọ́ sábà ṣe bẹ́ẹ̀. Lè róbìnrin kó awúwe látòkè délẹ̀, á lè fojú gbé ẹ báyìí, á là wọ́n lẹ̀ gbíì. Ẹ máa fi yókù kún. Wal-yawmi al-akhir. Tó bá fẹ́ lọ sùn lálẹ́, tó wá gbogbo rẹ́kọ̀dù ara rẹ̀ pé lénìí, in psychology, wọ́n ní every newborn baby has come with what is called tabula rasa. That is a clean slate. So, ó wá fẹ́ lọ sùn lálẹ́, ó wá rí pé slate yẹn clean. Oh, Allahu Akbar kabir. Wal-yawmi al-akhir. Ó ní kó celebrate ọjọ́ yẹn. So it means that tó bá wà watchful of everything, your dealings with people, your action, your reaction, everything about you for that particular day. Tó bá lè achieve ọjọ́ kan yẹn, try kó tó achieve ẹjọ́ kejì, try kó tó achieve ẹjọ́ kẹta, tó bá lè achieve yẹn lọ́sẹ̀ kan, tó bá fi wọ́n achieve ẹ̀ tí ò dé kú, ó lè achieve ẹ̀ gbogbo ọjọ́ ayé ẹ̀. Wal-yawmi al-akhir. Then tó bá di ọjọ́ kan bá máa gbé wa dìde, ọkùnrin máa balẹ̀ bí ọkàn tòlótòló ni. Gbádùn mi tó. Àgbọ́yé. Ọlọ́run bá mi fọ̀rọ̀ kẹ́yà mi, ó tọ́ mi púpọ̀. Tí bá ti lọ gba report card wálé, èyí tó jẹ́ kí n mọ̀wé ni ẹ̀, á ní òkàwé àwọn ọmọ kọ́gbó orí.
report card yẹ kò mọ tó kọ bẹ́ẹ̀ àmọ́ red barrel àti blue barrel ló máa ṣọ́. Anything red means what? Failure. So man make sure pé red barrel ní appear no report card mi. So tí wọn náà bá lè máa caution ara ẹ pé lẹ́yìn mọ̀láìkà kan wọn ló wà bí ó kọ́ṣẹ́ aburú mi níjẹ́ kó rí nǹkan kọ̀ọ̀kan lẹ́yìn. Tó bá lè manage ẹ̀ bẹ́ẹ̀ fọ́sẹ̀ kan wàá ṣe fóṣù kan wàá lè ṣe fóṣù kan ó lè ṣe fọ́dún kan. Then prof sọ fún mi pé kí n jẹ́ kéèyàn gba 100% ló fi gba A1 tó bá gba 85% owó ló A1 náà ó excellent because Ọlọ́run dá wa pé ká lè perfect anything. We are bound to err, we are bound to commit sins, but let those sins be minimal, as infinitesimal as possible. Táwọn fi ìgbésí ayé wa máa fi dá nìyẹn. Ẹni tó bá wà conscious of that day of reckoning ló máa ṣe kí ni ló máa ṣọ pé àmì ìkẹ́kọ̀ọ́ ìṣẹ̀lẹ̀ fún mi lẹ́nu. Wọ́n náà rí pé wọ́n náà bá ṣe nǹkan tó dáa inú àdúgbò wà fẹ́ dúró tí nǹkan ẹ̀ka ẹ̀mí mo ṣe náà àmì inú àdúgbò nǹkan tó fẹ́ kọ́ mọ̀ pé wọ́n ló ṣe nǹkan tí ò dáa nìyẹn. Ẹlẹ́gbẹ̀ẹ́ number 2 quality mi rò pé mo ní time púpọ̀. Wà ní màláíkà. Number 3 yẹn ti wọ tẹ̀ kó ti wọ second one yẹn náà wà ní màláíkà. Èèyàn gbọ́dọ̀ nígbàgbọ́ pé màláíkà yẹn exist lóòótọ́ tó o bá tiẹ̀ gba gbogbo gbọ́ ìkan wà lápá ọ̀tún gẹ́gẹ́ bí àdúrà ṣe sọ fáwa tó ń kọ good deeds ìkan wà lápá òsì tó ń kọ ìyókù ẹ̀jẹ̀ kí n lo positive and negative thank you sir ìkan wà tó ń kọ positive ìkan wà tó ń kọ negative. Positive means what? Constructive. Negative means what? Destructive. Àbí? Ọlọ́dẹ láàánú wa tó bá ṣe dáadáa ẹyọ kan á ní kọ́kọ́ ládàá mẹ́wàá fún ẹ. Tó bá tó wá lọ jẹ́ inú ẹ̀wẹ̀ ládàá ẹgbẹ́ láti 1,000 lọ sí 700,000 síbẹ̀síbẹ̀ náà kò kí ilẹ̀ lómi kò ní rí ládàá ẹyọ kan gbà. Ó ya kúrò ju anything lọ. Wàlímàláíkà. Wàlímàláíkà. Alóhùn kan náà lóhùn ìpè ni mú àmàgé ni ìsàlẹ̀ kó ló sọ fún ẹ. Nígbà tó wà lásùn rẹ.